abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa o fi sako ibala olorun mustafa o lo mu mi se a ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbohun mi mo sure saye re ni oruko oluwa pada aye ati orun wa ri anugba olorun ma be owo se o gbagbe ororo ti o ma nlo je ki oro ye ko wa lowo e o lo wuro kutukutu ojo aje ma chuli la ya tamu digana mauza varu gina jalava mo pa ni ase ase irorun ko wonu e lo aye ra fo yesu oluwa wa oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati jo seed of dragon church land of reality sebi oba bus stop gbare mu idiobi airport area ni ilu ibadan waka bus seed of christ odi church olorun mustafa joko sibe ni nu ni ajo tadu 50 days fast and prayer Mustafa JP, Baba Sebi Oba lọdọdun yẹn. Ti 2021 yìí. Gbogbo aláṣẹ yọrí ẹ̀yin ni Jésù. Jẹ́ pé ó yẹ kí a lọ gbàdúrà. Láti ọjọ́ Sunday 17th January to Sunday 7th March. Ṣé Jésù yóò ti kánálẹ̀ ẹ̀mí àṣẹ ti lórí o? Agbára àṣeyọrí. Power of success. Ní àkórí ìrìn àjò àwẹ̀ àtàdúrà ti 2021 yìí. Ohun rere gbogbo tó ṣòro ṣe fún ọ. A fẹ́ ti pàṣẹ. Ìwà láyé agbára ọlọ́run tó ń fọ nínú ayé apostle SMO Mustafa Baba Sebi Oba. Yọ̀ǹda agbára ìgbéride. Serere aseyori ataluyo fun wa na gbogbo ojo Sunday ago mejo owuro ni ti agbara ti ma bere agbara lati se bi oba gbogbo ojo Wednesday bere la ago mejo gbogbo elemi jo seed of Christ glory church international lati ore meji Hope Junction tabi airport road ese fun olokada pe church se bi oba le nlo laarin awe atadua 50 days ti 2021 yi ni o ore wa wa gbadua iwo na ma se bi oba olorun to po ni pa ati agbara ko si enikan ta le fi wo yin gbogbo imo ati ogbon ni odo re lo wa awon to ba de bere wa de fi fun won olorun mo gbadura gbogbo en to ngbo mi patapata gbogbo agbara irin ajo kokun ni oju ala re eje jesu ko pare amen wa ri anugba amen jesu oluwa wa amen ati wa labala labayi ala akoko to wa nbi obere kan lo laala na olorun ri pe loju ala won pe ohun kiri mai mai yen ole olohun kiri e ka kiri loju ala ro wa ri pe ohun ma wo bata ko ran ti ko bata nle ko to kuro nle o de kiri lataro bi asale ko de ta ene kan pe gbogbo to gbe sori atepo atororo ko ta kankan be gbo ohun kan lo soro laye re sori bata to wo yen ohun na ni isoro e ogun oko ni problem to ni laye abi to ba le gbadura tori pe oyan waye wa ri pe ati gbadu oko ma fe le die so o gbadura eyan ma tunya ninu adura gbigba wa so fun olorun oluwa dide iranwo lowo fun mi gba mi lowo agbara to ni mi ni gbadu okunrin laye ko mo je pe woni kan lo mo derugbe ti oni siran lowo loruko Jesu ogun aye oni bori e amen ẹni keji lala loju ala re olohun ri pe ohun je eyin ibile eyin to wa ninu eyen yo ke eyen ohun lo wa poju ninu eyin na iyen o netumo me oyun ni yen lo mura iya abeji ogun aye o ni bori e amen iketa olohun lala iyawo lo lala soko o wa ri pe o fun oko e loyin o fun sugar ati yo meta o de ko foko e obirin e de wa ninu oyun egbo itumo alayi oyin dara pupo loju ala sugar dara pupo loju ala mejeji tumo si anu ati oju rere iyo loju ala koda to ba lala loju ala re to ri iyo etan o wa ni waju e so tete lo gbadura abo fun iyawo ti o wa ninu oyun elomi ba fe tu itumo ala iyo won le so fun opo da loju ala iyo da lati ri loruko oluwa mo so fun o pe adun aye re o ma te o lowo amen eni kan ni lohun lala olohun ri pe ohun ri igi ege aworan ara ohun de wa ninu igi ege na nje ko fa ege na bayi igi ege na o de kan mo lowo
Now into my line pe so ri nu ege to ti ri aworan yen aworan to ri yen o tumo si wi pe kan da ogo eyan pada sinu abule bo se kan yen ogun la lo se laye ti e o boya o gbadura kan lọlọrun wa mu olobe lati kan danu loruko jesu o wa gbadura o mi na ko mu fa gbadura ran lowo ogun yen o ni gberi amen tori pe lara awon igi to ma nso pada egege kan be to ba kan ege yo pada so so tori na ogun sene amo ko se lase wole en lo daraju mo wa gbadura gbogbo eti to ngbo mi mo so tele saye e gbogbo irugbe okokan nu aye re loruko jesu o ya ko wole amen ogun aye o le bori e amen jesu oluwa amen abi glory se bi oba ni sioni wa Olorun to po ni pa ti agbara ase ti o yi pada gbogbo en to ngbo mi esa mi owo ja ijakule ninu aye re o ya ko wole amen je ko ro e ko wa lowo re o la pere igbagbo ti a ma ji lo ni ojo aje bi oluwa ti be ti emi re wa ni waju oluwa eni ti emi duro aye re a fo amen yo re dara fun o amen yesu oluwa wa amen mo ti so ni ose to koja mo ni ose yi in so in ti won pe ni apere igbagbo ibi ororo na ni ti bere e ri pe ororo ni aro monday ma daruko e pe ko mu dani oniruru ni apere igbagbo tawo eyan lo to ba wo yara lukuluku ba ti nsoro yi bayi wa ri pe elomiran photo wa lowo re elomiran ma bu ye pe ile edani elomiran ewe ile re elomiran fe ra irale elomiran fe ta oniruru ni apere igbagbo ti awon eyan ni ti won de mu lowo amo mo fe fi idi re mule fun o dada ko le mo ti won pe ni apere igbagbo idi to fi le nsise ninu aye mi ati iwo apere igbagbo ti a nlo e ma ri wipe ko te pe woli ma wa sile re yo wa gbowo le ko rara ko ni wa sinu ile re akoko iwo gbagbo ninu igbagbo re ni se iyanu ati se mi ti bere now kini ororo nse eje ka lo sinu iwe mimo baba ni ka ba gbe lati exodus yen ni bi ta won mose ti lo ororo abi ti aaron abi ti joseph abi ti samueli gbogbo e po janti re sugbon won lo ni ele so asotele nipa e yenu iwe isaiah ori kewa ese iko keta din ni ogbon isaiah chapter 10 and verse 27 o soro nipa oro kilo lo nse gan yo si se ni ojo na aha ni o gbe eru re kuro ni ejika re tori jo ba gbagbo ninu ororo ojo to ba fi ororo sori eru ti ba nbe ni ori re a o gbe kuro ni ejika re awon eru won yi ki se eru lasan a ma npe ni eru awon agba jesu papa so nipa e nipa tan pe ni eru awon ta ye di eru wo le lori iyen wa nu we matthew ni ori kokala 28 e ma se wule sibe ohun to so ni pe o ni ajaga mi rorun eru mi si fuye e gba ajaga mi si orun yin eyin ti aye di eru wi wo le lori so jesu papa mo pe eru wa ti aye mo ndi leyan lori awon to de mo di eru yen o le ri won they are invisible spirit ni won so won gbe eru ni ogajo oru won gbe le lori mo e gbodo ma lo lo so se pe pa ba tori lo to ba si sebo ijo monday ka to ri anu e ti ara wa loruko jesu ogun aye o ni bori e ese yen o ti tan yes ati ajagare kuro ni orun re ati ajagare a o gbe kuro ni orun re o si ba ajaga na je gbogbo ajaga yen la ma baje patapata nitori ororo e gbo mi dada bi oluwa ti nbe ti emi re wa gbogbo ajaga won agba o ko jesu o ya jadanu bawo la se mo pe ororo nsise apostle james iyan jacob o so nipa e ni ori karun ese kere la re o so nipa ise ti ororo nse e ka jade fun mi eni kan ni se so ninu yin bi apostle yi ni se are to nsa esan nu yin bi yes ki o pe awon agba ijo ko pe awon agba pe ko ni ko pe woli awon agba ijo ko pe won yes ki won si gbadura sori re kan wa gbadura sori e ki won fi orokun ni oruko oluwa ki won fi orokun ni oruko oluwa yen jesu christ oluwa wa yes adura igbagbo yo si gba alaisan na la a
adura igbagbo ni be eyan ba gbagbo kon le ri yanu awon kan tele Jesus they are the follower of Jesus apo kon won discipleship awon na lo pada ninu won lati yan awon apostle mejila e won Jesus se fun won ninu ewe mark yen ta ba wo ise ti won lo roro fun ninu ewe mark ni ori kefa ni ese iketala e ri pe won lo roro yen ni igba ti won jade fun irere yes won si le opo awon emi esu jade won ki se ayo kan ki se mewa ki se ogun opolopo emi esu ni won le jade yes won si fi orokun opo awon ti ara won se alaida gbo awon ti won saisan won fi orokun won yes won si mu won larada won pata de gba mu larada so ri pe ororo lilo ko le yi elomiran oniruuru lawon eyan mo wi awon kan so pe ororo to gbe tabe radio iwo mo daun en ti iwo gbagbo ni ko tele awon to ba Jesu gbo won tele titi di ori won regret mo gba gbo mo de tele mi o de regret e eleyi e gbo mi dada be yan ba gbagbo ko si n to kan esin ninu e so ba Jesu gbo iru esin to ke ma se bo ba ti gba Jesu gbo pe o wa fun ise abi ati yanu atan ko si esin to tako Jesu ninu ise abi ati yanu olo funra re lo fun ni ase na be ni o de fun awon omo eyin re ni agbara o pe won bayi o de fun won ni agbara a o ri yen ninu iwe Luke yen o wa nbe o na papa o se kini o fun won ni agbara ise ame ati iyanu kelewi o si pe awon omo eyin re mejila jo o pe awon omo eyin re mejila jo o si fun won ni agbara a wa fun won ni agbara ohun ase ohun ase lori awon emi esu gbogbo lori gbogbo emi esu melo ni won lori gbogbo emi esu o fun won ni agbara o pe won o de fun won ni ase ase yen na la nlo titi di oni oloni en kan so wi pe a je ko ye ka lo solo apostle Mustafa ka lo ya oru e ti mo iba a je po ra apolopo iya lati gbo na awon kan la America ni London won lawo oni oru e fa ti get ororo ta we awon ri ni Seed of Fragody Church rara won ra ororo le ara won o de si agbara woman kan ti e so wi pe ohun ori ororo ni akoko na pe ororo to lo kitchen many many people ni won ti give testimony nipa e won de lo ororo ye won de ri si agbara ki lo fa to fi ri be iwe ma lo so be oni psalm mo je ko ye wa e ja wo mo wa ni psalm 107 e lo wo ese ogun e psalm 107 ese ogun e ki lo wi O ran ororo re jade. O si mu won larada. O ran ororo re jade. He send the word, his word, I heal them. So ki send the kan. Iye eyan to ba ti gbagbo ni, ti oro ba ti jade, oba wa Port Harcourt. Oba wa Labuja. Oba wa Lekiti. Oba wa Leko. Oba wa Logun State. Oba wa ni Kwara. Oba wa Nkogi. Ibi kibi to ba wa, oba wa America. Oba wa ni Europe. Oba wa le Ibo oba wa le Hausa ibi kibi teyan ba wa o ran oro re jade o de mu won lada e mo ye awon to saisan ni okere be ti ni won gba oro Oluwa nipa ohun ani ninu afefe won de gba iyanu won ti eni ko gbagbo afu awon kan ni ase ki se gbogbo eyan bo bi bele so pe won pe awon omo ihin re o de fun won ni agbara awon to wa fun won ni agbara to fun agbara yi awon na ni won ni ore ofe ati tun gba awon gbadura fa awon eniyan lati fi ona awon wa ri pe awon mejila ni Jesu ya soto awon mejila yi won de bere tin lo won nigbati Jesu Oluwa wa to lo ki lo se ase wa bale awon apostle nipase won ni opolopo awon omo eyin won de bere si ni bile iye won to gbagbo ni won de ri si ami ati yanu wa gbo mi laaro yi bi won ba gbagbo ororo ti nbe lowo re yen loruko Jesu o ma sisi agbara amen o ma se itusile amen o ma se idande amen ayanu re amen won le ri kan amen Jesu Oluwa wa amen engineer ka to lo gbadura ja tupo eri ka to wonu adura lo ki lo ja si ewe ewe God bless you ma yo dara fun yin amen sir emi emi eri ke fe so fun wa be ni daddy oruko yin oruko mi lati fat you are one lati Eko lati Maya Adamu Leko Benny. God bless you kini to lo ase fun yin ma no ojugo ma ngbo program yin emi ati omo mi ṣugbọn o gbo omo mi na won ti travel wa kun Saidi lo wa lodo mi omo yin wa kirun mo ni Saidi baba se be ba ti bere
ọmọ náà kò lè ṣe kí mọ́ bàbá ṣe bá ti bẹ̀rù fẹ́ lọ kó tẹ̀sí báyìí fẹ́ lọ kí wọ́n ṣáyé fi hun sílẹ̀ máa ti kẹ́ kọ́kọ́ gbọ́ pípa pípa ìgbà bàbá ṣe bí ọba náà tó tó lọ kí n ó ṣàṣe bá gbogbo gbogbo kan bá ṣe bí ọba náà ẹbí ṣàdúrà pé àwa bí àwọn àlébójú sunkún ọmọ àlè rídàmù lórí ọmọ ọ̀lígbò kọ ọmọ wa bá wa máa ṣàṣàmì máa tún máa ṣàṣàmì gbogbo fọ́tò ọ̀wọ́n tó kù mo kú wọn pé àlébójú sunkún ọmọ ẹwà ní fẹ́ta ṣe àwà nínú àwẹ̀ náwẹ̀ mu àbíkọ bíi 12 mo ṣe wàá ń gbàwẹ̀ mú aṣáà tí ó kọ mọ́ kó fọ́tò gbà bá ṣe bí ọba tí náà àlébójú sunkún ọmọ wa àdúrà yẹn ṣáà pọ̀ mo jáde tí gbàdúrà ni àbúrò ọkọ̀ àbúrò wa pèmí pé à mọ́ mi wọ́n máa ń já ní òkè àrùbí tí báyìí tí àbúrò wa sí ilé o wọ́n ní ìjọba ẹ bá mi pe saheed tó máa bọ̀ wá lójú fún tẹ́kùn bòtítì lọ́fọ̀kadà lọ gbé ọmọ mi jẹ́jẹ́ o ṣùgbọ́n wọ́n náà ṣùgbọ́n pò máa pe ọ̀gẹ́ ó tọ́ ìfàtó jẹ̀dí kiri tó lè fẹ́ break again wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà mo kàn ṣe gbẹ bí nǹkan ṣe rí gbogbo òyìn ó ṣàn pè mí lórí fóònù gbà ṣe ṣe fáìn kí tó ọjà tí mọ́ta ṣe fáìn ni ṣe fáìn fún kàtí mi ọwá ní à nígbà ṣe fáìn máa kó rírí o wọ́n máa ti fi ìbọn fi ilé ọmọ ẹ̀ nítorí ibi ìṣòsókè báyìí mo kàn lóhùn náà tó ó ti wà nínú nínú mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pọ́ mọ́ mi ò sí nínú àgbáwé ẹ̀jẹ̀ tí mo rí ní àná mo rí pé ti stúrẹ́ẹ̀tì ó ti wà nínú nǹkan ìṣòro jìnnìjìnnì ó ti ṣubú sílẹ̀ kò tí ì jẹun pété ti di àárọ̀ mo fi kú òǹlẹ̀ òjìnnìjìnnì bọ́ yẹn ó sì mú ó wá ní pé ìgbà tí àwọn pọ̀ àwọn kọ́sọ́mà dúró àwọn mẹ́ta pọ̀ lọ́gàá àwọn àwọn jọ wà ní ṣọ́ọ̀tì àwọn àtẹ̀lẹ̀ sí kọ́sọ́mà torí alumíníọ̀ ló máa ń ṣe ó ní ìdílé sí òun kọ́ rí àwọn ọmọ kóòtù yẹn ni wọ́n kọ́ wọ inú ṣọ́ọ̀bù wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ń pààyàn sí inú ṣọ́ọ̀bù wọ́n sì ní máa gíyàn bẹ̀rẹ̀ sí ń ṣàyọ̀ ládàá bẹ̀rẹ̀ sí ní yìnbọn fọ́ọ̀mù inú ṣọ́ọ̀bù ẹ̀ gangan tó wà wọ́n ní wọ́n lé ọ̀gá òun bàbá wọ́n lé òun bàbá wọ́n tún lé ọmọ kan náà bàbá pẹ̀lú bọ́ nígbà tó tó stage kan àwọn mẹ́kọ̀ọ́ tọ̀dọ̀ mú kọ́sùn ní iwájú ni òun wọ́n bẹ̀rẹ̀ sí ń bẹ̀ wọ́n pé ẹjọ́ ẹ ṣàánú òun ó ló ṣàbẹ̀ sí ní kọjú bọ ìlú wọn dáhùn ló pa kí orúkọ jésù fóònù mi máa ń pẹ̀ bá ṣe bí ọba ó kọ̀ bá ṣe bí ọba ṣàánú fún mi ó ní bíbọ̀ ṣe yìí fún fóònù yìí bíbọ̀ ṣe bẹ̀ sí kọ́ọ̀tù bọ̀. ìbọ̀ yìí lápò sáráyà. ó ní bíbọ̀ ṣe yìí nìyẹn o wípé mọ́mì àdúrà wa àdúrà bá ṣe bí ọba gbà lórí wa ní èní gbogbo ìyẹn ládùúgbò ní àná mo bẹ̀ sí kí ni píyàn olórí ire èyí dẹ̀ lọ́mọ mi kan náà dẹ̀ ṣe ń ṣojú ojú rire níbi iṣẹ́ ní èyí ìta fẹ́ lọ ṣàjọyàn tó fẹ́ travel ó fẹ́ travel lẹ́nu ìbàdàn ni wọ́n ti fẹ́ ṣe program yẹn fún wọn èyí ọjọ́ ẹyẹ yẹn lọ́mọ máa jẹ fojú sunkún ọmọ ọjọ́ ẹyẹ wọ́n ṣàtúpẹ́ lọ lọ́wọ́ bá ti fi bá pé mi ìfi ọmọ mi nínú àgbáyé ìjẹ́ hallelujah ìbẹ̀rù ojẹ́ mo ń ṣe ibọ̀ ṣe yọ̀bọ̀ olóhùn ó tọ́ jẹ́ inú yẹn lẹ́ẹ̀ṣẹ́ fíìmù inú bá wà kí lọmọ náà ń gbé olóhùn tí rí mi ìyọ ní aṣọ bẹ́ẹ̀ yẹn rí ó tọ́ àdọ́dẹ̀ ṣàlẹ́ yẹn ọgbà yẹn náà ní ibi aṣọ bẹ́ẹ̀ yẹn rí. Ọlọ́run gba ọpẹ́ wa gba ẹ̀yin wa ẹ̀yin abíyá mọ̀dà ẹ̀ sàmì ló ń kọ́ jẹ́ ẹ̀mí fojú sunkún wa ẹ̀jẹ̀ jésù kò sàn ara yín ọmọ náà ògo ẹ̀ máa jáde ògo ò ní borí ẹ̀ ẹ̀ ó máa lékè. ìwọ lè rí kọ màá mi sáré wá gba ìgbàlá rẹ o kó tó pẹ. mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí tó dẹ̀ ń gbọ́ mi lórúkọ jésù agbára ìgbàgbọ́ èyí àwọn ará ilé rẹ máa rí lára rẹ tí wọ́n máa tẹ̀lé ọ lórúkọ jésù ó yá kó gbé ọwọ́ ẹ̀mí mímọ́ kó gbé ọwọ́ ẹ̀mí mímọ́ kó tọ́ sọ́nà mọ̀mọ́ tó bá gbàgbọ́ mọ̀mọ́ tó ń wò mí bàbá tó ń wò mí ìwọ ni mò ń bá wí lórúkọ jésù agbára tí ó gbé ọwọ́ tí àwọn èèyàn yóò mọ tẹ̀lé ọ tí wọ́n rí pé o kọ́lé wọ́n rí pé o ra mọ́tò tí wọ́n dẹ̀ máa tẹ̀lé o pé bó o lo ṣeṣe lórúkọ jésù agbára náà kò gbé ọwọ́ sáré pariwo bíbélì òní ké rárá má ṣe dá sí ó pariwo olúwo gbé agbára wọ̀ mí agbára tí màá fi ṣàṣeyọrí tí àwọn ará ilé mi yóò máa bèrè pé bó o mo ṣeṣe olúwa gbé ìwọ̀ mi ẹ sọ́dàdúrà. orúkọ jésù orúkọ jésù orúkọ jésù. tí ènìyàn bá ń gbàdúrà tí àdúrà ẹ̀ bá ti gbà àwọn èèyàn á bèrè pé bó o lo ṣeṣe tí àdúrà ò bá ti gbà wọn ò ní lè tẹ̀lé ọ ó pariwo olúwo agbára tí òkòkò yóò tẹríba fún olúwa ẹgbẹ́ wọ̀ mí tọkọtọkọ tọkọtọkọ ẹ sọ́dàdúrà. orúkọ jésù orúkọ jésù orúkọ jésù ẹ̀mí mi wọ̀ ayọ̀ ayọ̀ ọ̀rọ̀ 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 ọ
ayé agbára la wà yí o. Agbára tí báyọ̀ ò lè ka. Jésù Kristì, gbé agbára rẹ̀ wọ̀ mí. Ọ̀run kó gbé agbára wọ̀. Ó gbọ́ ẹ̀dá tó ń wò mí tó ń gbọ́ mi sàmí àdúrà lórúkọ Jésù. Ọ̀run máa gbé agbára wọ̀. Gbogbo ibi tí o ti ṣàìsàn lórúkọ Jésù, ọ̀run wù ọ́ sàn. Ibi tí o ti ṣàìsàn nínú ara nínú ẹ̀mí lórúkọ Jésù, ọ̀run wù ọ́ sàn. Tí o bá gbàgbọ́, tí o bá lè fọwọ́ kan ibi tó ti ń dùn ọ́ lórúkọ Jésù, ọlọ́run ìwòsàn ó yẹ kó wù ọ́ sàn. Ọlọ́run ìfọwọ́kọ̀ ó yẹ kó fọwọ́ kọ̀. Ó fọwọ́ kan ayé rẹ, ó fọwọ́ kan iṣẹ́ rẹ, ó fọwọ́ kan ilé rẹ, ó fọwọ́ kan ọmọ rẹ, ó fọwọ́ kan aya rẹ, ó fọwọ́ kan ọkọ rẹ. Ó sì rí bẹ́ẹ̀, ìsàlẹ̀ méje tó lágbára lórúkọ Jésù, ọ̀run gbé agbára wọ̀. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi, ìdá ìṣẹ́gun tí mo nílò. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú Olúwa tí èmi dúró mo súre sáyè rẹ̀ lórúkọ Jésù, àdúrà rẹ̀ máa gbà. Ọ̀sẹ̀ yìí máa pé ọ. Lẹ́kùn àánú máa ṣí fún ọ. Kọ́ nínú ìwé mọ́yí pé mo gbé lẹ́kùn tó sí kalẹ̀ níwájú rẹ̀, lẹ́kùn ọlá àtọ́jú rere, lẹ́kùn ìbùkún àti àánú lọ́sẹ̀ yìí ó máa ṣí fún ọ. Wà á kọrin ayọ̀, ọ̀rọ̀ yóò dayọ̀. Jésù Olúwa wa. Kọrin tẹ́lẹ̀ mi pé dájúdájú ń wó ṣe rere. Dájúdájú ń wó ṣe rere. Mo ti ní Jésù ní tèmi, ẹ̀rù kò sí mọ́. Dájúdájú adára fún mi. Adára òhù dájúdájú ń wó ṣe rere. Sọ bẹ́ẹ̀. Dájúdájú ń wó ṣe rere. Mo ti ní Jésù ní tèmi, ẹ̀rù kò sí mọ́. Dájúdájú adára fún mi. Lórúkọ Olúwa ó máa dára fún ọ. Àdúrà rẹ̀ á gbà. Wàá dẹ̀ ṣe bí ọba. Jésù Olúwa wa. Lórúkọ Olúwa, bí mo ṣe ń gbàdúrà lójoojúmọ́, wàá máa rí àpẹẹrẹ àdúrà lórúkọ Jésù. Ẹ má gbàgbé pé ọ̀la prógráàmù àpáta sókà ó ń tẹ̀síwájú. Lágbára Ọlọ́run, a máa pàdé ní apẹ̀tẹ àkànṣe àdúrà yẹn. Ẹ má gbàgbé ẹ̀. Mo máa wà ń bẹ̀, àjọ gbàdúrà lálẹ́ òní lórúkọ Jésù, wàárí ànúgbà. Ní ọjọ́ Wednesday, Thursday àti Friday, ìsọjí wà ní àpáta. Bẹ́ẹ̀ ni ìsọjí ọlọ́jọ́ mẹ́ta. Ẹ gbọ́ mi, bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà níwájú Olúwa tí èmi dúró, wàárí ànúgbà. Aago mẹ́rin nírọ̀lẹ́ ní ìsọjí náà yóò máa bẹ̀rẹ̀. A ó máa kéde tẹ̀síwájú bí ọjọ́ ti ń lọ lórí ẹ̀. Lórúkọ Jésù, wàárí ànúgbà. Sọjọ́ ọjọ́ mẹ́ta ó ń bọ̀ níwájú ní Yemẹtu. A kéde ẹ̀ bí ó bá ti ń lọ. Tí òkè ògùn náà, a kéde date láìpẹ́ yìí bí ó ti ń lọ. Lórúkọ Olúwa, lẹ́kùn àánú ó máa ṣí fún ọ. Kọ nọ́mbà ìsílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà tàbí ìbéèrè 0704178-0219. Send the message yẹn sórí ilé 0808208888. Lórúkọ Jésù, wàárí ànúgbà. Fọ́nrán bá fi sí ọlọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìrànṣẹ́ yìí, láti sọ̀pọ́tì iṣẹ́ yìí, láti san ìdámẹ́wàá rẹ̀, kọ nọ́mbà ìsílẹ̀ 3032670285. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa, ẹni tí èmi dúró, wàárọ̀ náà àbáyọ. Mo ní wàárọ̀ náà àbáyọ. Ìgbà ìpínlẹ̀ kan sí 3032670285. Agbe Mustapha Solomon Moses jáde ní First Bank. Ẹnìkan gbọ́ mi ní orúkọ Olúwa tó dáyé àti ọ̀run. Bí o ti ń contribute sí iṣẹ́ yìí, tí o ń sọ́pọ́tì iṣẹ́ yìí, tó ń fúrúgbìn sí iṣẹ́ yìí, gbọ́ mi. Èdè tí mo sọ fún ọ ni pé ire rẹ tó ti bọ́ sọ̀nù tipẹ́tipẹ́, ọ̀run á gbà fún ọ lórúkọ Jésù. Lọ́sẹ̀ yìí, wàárí bùkún. Mo ní wàárí bùkún. Mo ní wàárí bùkún. Kó o gbàgbọ́ pẹ̀lú òróró tó máa fi àná ẹ̀ ti ara ẹ láàárọ̀ yìí, pé ọ̀sẹ̀ yìí gbọ́dọ̀ pé ọ lórúkọ Olúwa, ó dẹ̀ máa pé ọ. Ó ní ó máa pé ọ. Ẹnìkan tiẹ̀ gbàgbọ́ pé tóun bá ti rí owó, òun ó san ìdámẹ́wàá òun. Tí o bá gbàgbọ́ bẹ́ẹ̀, ẹni tó da ayé àti ọ̀run, ó máa sínú ayọ̀ fún ọ̀sẹ̀. Ọ̀sẹ̀ yìí máa pé ọ. Ara ànúgbà. Ẹ̀yin lọ́jọ́ ìbí òní àti ẹ̀tẹ́ ẹ̀sìn wedding anniversary, mo gbàdúrà fún yín lórúkọ Olúwa tó da ayé àti ọ̀run. Ìgbé ayé yín máa di ọ̀tún. Ẹ ti wọ ọdún tuntun, ẹ ó rí ọ̀tún nú ayé yín. Ẹ mọ èmi ó sun tuntun lónìí náà ni ó wù jáde
lati oni yi e bere si run wa yo loruko Jesu amen yo de dara fun yin amen era anugba amen e se bi oba amen abi si olomi ye Okay. Oluwa to da aye ati orun agbara ni Israeli mo ro ma gbele bure mo soro gege bi iranse re ti e pe ti e yan ti e de ran nise gbogbo eni ba gbagbo ni mo so pe apere gbagbo eyen oruko Jesu o ma gba agbara Olorun amen mo ran agbara Olorun sibe Jesu fun awon omo ehin ni agbara se kiesi gbogbo emi Jesu ko wa ni waju won o de teriba na so fun Olorun ni ni won egba ti iwo tin gbagbo mo so fun o pe gbogbo ise okokun ni bi ise re atile baba re loju oro atoju ala o ya kan teriba fun o ni oruko ra mo ni kan teriba ko ma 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 teriba gbogbo agbara ti mo rin loke aja ti mo da ile re ru gbogbo agbara ti mo don eyan ru gbogbo agbara ti je keyan plan ti o bi je keyan lati yori mo ba wo loruko oluwa o ya oruko ba won wi ah project e to ti pati tipe tipe loruko o ya lo bere pada o ya lo pari e lo ma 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 pari e odun 2021 o ma pe o ilu yi o ma gba iyanu nigeria ma gba iyanu ile yoruba ma gba iyanu yo gba itusile yo gba itusile yo gba itusile ogun ani lande yoruba o ya jade yesu gba koso pa gba ijoba iyanu sele ki le ri o se ka se bi oba be ni yo ri ko foruko la re yesu oluwa wa now mo be ko gbagbo so ile den to ba ti so tan wa boro yen sowo wa bere ti ma anotare wa ma so tele n to fe ko sele ni ose yi so igbagbo pelu igboya ko wi pe emi dogo le ri